Ìwé Jẹ́nẹ́sísì orí 30. Nígbà tí Rákẹ́lì rí pé òun kò bímọ fún Jákọ́bù, Rákẹ́lì ṣe ìlara arábìnrin rẹ̀, ó sì wí fún Jákọ́bù pé, fún mi ní ọmọ, bí kò ṣe bẹ́ẹ̀ èmi ó kú. Jákọ́bù sì bínú sí Rákẹ́lì, ó sì wí pé, èmi á wà ní ipò Ọlọ́run, ẹni tí ó dù ọ́ lé ọmọ bíbí. Òun sì wí pé, wò ó, Bílhà, ìránṣẹ́bìnrin mi, wọlé tọ̀ ọ́, òun ni yóò sì bí lórí eékún mi, kí a lè gbé mi ró pẹ̀lú nípasẹ̀ rẹ̀. Ó sì fi Bílhà, ìránṣẹ́bìnrin rẹ̀ fún un ní aya. Jákọ́bù sì wọlé tọ̀, Bílhà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Rákẹ́lì sì wí pé, Ọlọ́run ti ṣe ìdájọ́ mi, ó sì ti gbọ́ ohùn mi, ó sì fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Nítorí náà ni ó ṣe sọ orúkọ rẹ̀ ní Dánì. Bílhà, ìránṣẹ́bìnrin Rákẹ́lì sì tún yún, ó sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Rákẹ́lì sì wí pé, ìjàkadì ńlá ni mo fi bá arábìnrin mi jà, èmi sì dá a, ó sì sọ orúkọ rẹ̀ ní Nàftálì. Nígbà tí Líà rí i pé òun dẹ́kun ọmọ bíbí, ó sì mú Sílpà, ìránṣẹ́bìnrin rẹ̀, ó sì fi fún Jákọ́bù ní aya. Sílpà, ìránṣẹ́bìnrin Líà sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Líà sì wí pé, ire dé, ó sì sọ orúkọ rẹ̀ ní Gádì. Sílpà, ìránṣẹ́bìnrin Líà sì tún bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Líà sì wí pé, alábùkún fún ni èmi, nítorí tí àwọn ọmọbìnrin yóò máa pè mí ní alábùkún fún. Ó sì sọ orúkọ rẹ̀ ní Ásérì. Ní àkókò ìgbà ìkórè àlìkámà, Rúbẹ́nì sì lọ, ó rí èso mandraki ní ìgbẹ́, ó sì mú wọn fún Líà ìyá rẹ̀ wá ní ilé. Nígbà náà ni Rákẹ́lì wí fún Líà pé, èmi bẹ̀ ọ́, bùn mi ní mandraki ọmọ rẹ̀. Ó sì wí fún un pé, ṣe nǹkan kékeré tí ìwọ gba ọkọ lọ́wọ́ mi, ìwọ sì fẹ́ gba mandraki ọmọ mi pẹ̀lú. Rákẹ́lì sì wí pé, nítorí náà ni yóò ṣe sùn tì ọ́ ní alẹ́ yìí nítorí mandraki ọmọ rẹ̀. Jákọ́bù sì ti inú oko dé ní àṣálẹ́. Líà sì jáde lọ pàdé rẹ̀, ó sì wí pé, ìwọ kò lè ṣaláì má wọlé tọ̀ mí wá, nítorí tí èmi ti fi mandraki ọmọ mi bẹ̀ ọ́ lé ọ̀wẹ̀. Ó sì sùn tì í ní òru náà. Ọlọ́run sì gbọ́ ti Líà, ó sì yún, ó sì bí ọmọkùnrin karùn-ún fún Jákọ́bù. Líà sì wí pé, Ọlọ́run san ọ̀yà mi fún mi, nítorí tí mo fi ìránṣẹ́bìnrin mi fún ọkọ mi. Ó sì pe orúkọ rẹ̀ ní Ìsákárì. Líà sì tún yún, ó sì bí ọmọkùnrin kẹfà fún Jákọ́bù. Líà sì wí pé, Ọlọ́run ti fún mi ní ẹ̀bùn rere, nígbà yìí ni ọkọ mi yóò tó máa bá mi gbé, nítorí tí mo bí ọmọkùnrin mẹ́fà fún un. Ó sì pe orúkọ rẹ̀ ní Sẹ́búlónì. Níkẹyìn rẹ̀ ni ó bí ọmọbìnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Dínà. Ọlọ́run sì rántí Rákẹ́lì, Ọlọ́run sì gbọ́ tirẹ̀, ó sì ṣí ní inú, ó sì yún, ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé, Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò, ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù. Ó sì wí pé, kí Ọlọ́run kó fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Ó sì ṣe, nígbà tí Rákẹ́lì bí Jósẹ́fù tán. Jákọ́bù sì wí fún Lábánì pé, rán mi jáde lọ, kí èmi kí ó lè máa lọ sí ibi tí mo ti wá àti sí ilẹ̀ mi. Fún mi ní àwọn obìnrin mi àti àwọn ọmọ mi, nítorí àwọn ẹni tí mo ti sìn ọ́, kí o sì jẹ́ kí n máa lọ, ìwọ ṣáà mọ ìsìn tí mo sìn ọ́. Lábánì sì wí pé, dúró, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ̀, jókòó, nítorí tí mo rí i pé Olúwa ti bùkún fún mi nítorí rẹ̀. Ó sì wí fún pé, sọ iye owó iṣẹ́ rẹ, èmi ó sì fi fún ọ.
ó sì wí fún un pé, ìwọ mọ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ ṣáà ní kí n tó dé ọ̀dọ̀ rẹ. Olúwa sì bù sí i lé ọ̀pọ̀lọpọ̀ fún ọ láti ìgbà tí mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí nígbà wo ni èmi ó pèsè fún ilé mi? Ó sì bí pé, kí ni èmi ò fi fún ọ? Jákọ́bù sì wí pé, ìwọ má ṣe fún mi ní ohun kan. Bí ìwọ ò bá lè ṣe èyí fún mi, èmi ò máa bọ́ ọ, èmi ó sì máa ṣọ́ agbo ẹran rẹ. Èmi ò la gbogbo agbo ẹran rẹ já lónìí, èmi ó sì mú gbogbo ẹran abìlà àti alámì kúrò níbẹ̀ àti gbogbo ẹran pupa rúsúrúsú kúrò nínú àwọn àgùntàn àti gbogbo ẹran alámì àti abìlà nínú àwọn ewúrẹ́. Èyí ni yóò máa ṣe ọ̀yà mi. Òdodo mi yóò sì jẹ́ mi ní ẹ̀rí ní ẹ̀yìn ọ̀la, nígbà tí ìwọ ò wá wo ọ̀yà mi. Gbogbo èyí tí kò bá ṣe abìlà àti alámì nínú àwọn ewúrẹ́ tí kò sì ṣe pupa rúsúrúsú nínú àwọn àgùntàn, òun náà ni kí a kà sí mi lọ́rùn bí olè. Lábánì sì wí pé, wò ó, jẹ́ kí ó rí bí ọ̀rọ̀ rẹ. Ní ọjọ́ náà ni ó ya àwọn òbúkọ onítòtòtó àti alámì àti gbogbo àwọn ewúrẹ́ tí ó ṣe abìlà àti alámì àti gbogbo àwọn tí ó ní funfun díẹ̀ lára àti gbogbo onípupa rúsúrúsú nínú àwọn àgùntàn. Ó sì fi wọ́n lé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́. Ó sì fi ìrìn ọjọ́ 3 sí agede méjì ohun tìkára rẹ̀ àti Jákọ́bù. Jákọ́bù sì ń bọ́ agbo ẹran Lábánì yòókù. Jákọ́bù sì mú ọ̀pá igi pọ́púlárì tútù àti igi hásẹ́lì àti káṣẹ́nọ́tì, ó sì bó wọn ní àbófín, ó sì mú kí funfun wọn kí ó wà lára àwọn ọ̀pá náà hàn. Ó sì fi àwọn ọ̀pá tí ó bó lélẹ̀ níwájú àwọn agbo ẹran ní ojú agbára ní ibi ọkọ̀ ìmumi. Nígbà tí àwọn agbo ẹran wá mu omi, kí wọn kí ó lè yún nígbà tí wọ́n bá mumi. Àwọn agbo ẹran sì yún níwájú ọ̀pá wọn nì, wọ́n sì bí ẹran onítòtòtó àti abìlà àti alámì. Jákọ́bù sì ya àwọn agbo ọ̀dọ́ àgùntàn, ó sì kọjú àwọn agbo ẹran sí onítòtòtó àti gbogbo onípupa rẹ́súrẹ́sú nínú agbo ẹran Lábánì. Ó sì fi àwọn agbo ẹran sí ọ̀tọ̀ fún ara rẹ̀, kò sì fi wọ́n sínú ẹran Lábánì. Ó sì ṣe nígbà tí ẹran tí ó lera jù bá yún, Jákọ́bù a sì mú fi ọ̀pá náà lélẹ̀ níwájú àwọn ẹran náà ní ojú agbára, kí wọn kí ó lè máa yún láàrin ọ̀pá wọn nì. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹran bá ṣe aláìlera, òun kì í sì fi síbẹ̀. Bẹ́ẹ̀ ni àìlera ṣe ti Lábánì, àwọn tí ó lera jẹ́ ti Jákọ́bù. Ọkùnrin náà sì pọ̀ gidigidi, ó sì ní ẹran ọ̀sìn púpọ̀ àti ìránṣẹ́bìnrin àti ìránṣẹ́kùnrin àti ìbákasíẹ́ àti kẹ́tẹ́kẹ́tẹ́.